ọ̀fà. Èrò ẹ bá mi pàyọ̀ká ọmọ òpómúlérò mo dúpẹ́ ọ̀la o. Òpómúlérò mọ̀já àlékàn abídẹ́sùn làkọ́ ọ̀yàn ọmọ rírí pẹ́tẹ́ tí gbàṣọ wọn mi gbẹ̀mùgbẹ̀mù bí olóògàn ọmẹwà tó dùn tó kó wọlé lórí. Ọ̀pọ̀ ọdún ọmọọmọ kó àṣẹ ẹ̀yà mi àgbà oyè ó yá bọ́ sí gbàgede ọdún ẹ̀ lówó lédè ọmọọmọ kó ọdún o. Mo dúpẹ́ ọláyọ̀ ká o. Ọmọ Akínlábí dákun gbéra nílẹ̀ ọdìdì ọdún ẹ̀ lówó lédè. Ọdún ẹ̀ lóde mo wá bá ọ ṣe. Ọdún ẹ̀ lóde mo wá bá ọ ṣe. Ọgọ́ta ọdún kúrò ní kèrè mi. Orí ló bá ọ ṣe èmi sì ń bá ọ yọ̀ o. Ọdún ẹ̀ lóde mo wá bá ọ ṣe. Àyọ̀ká gbéra nílẹ̀ ọ dìde o. Àjọ̀dún ọjọ́ bí rẹ̀ lónìí jẹ́ mo wá bọ́ dá sọ́dún. Adúpẹ́ lọ́wọ́ Elédùà àwọn ọba tó ní kọ́dún eléyìí ó tún bá ọ láyé. Adúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tí ó délé yìí ó bá ọ ní bòjì ọmọ kó àṣẹ ẹ̀. Abínú ẹni ṣe tí wọn ò rí ṣe. Kẹ́ni mọ́ ní ṣe tí wọn ò rí ṣe. Wẹ́rẹ́ ní ire wọlé wá bá ọ. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ìyìn rẹ̀ lónìí o. Ìyìn rẹ̀ lónìí o. Ọba tó gbógo fọ́lẹ̀. Ìyìn rẹ̀ lónìí o. Ìyìn rẹ̀ lónìí o. Ìyìn rẹ̀ lónìí o. Ọba tó gbógo fọ́lẹ̀. Ìyìn rẹ̀ lónìí o. Ìyá mi mo dúpẹ́ ọlá o. Ayaba mi arígbẹ̀dẹ̀ mọ́ dá gọ́jọ́gọ́jọ́. Agnes ọmọọba mi Amos Akínlábí ni wọ́n kì í wọn òkè ní kankan mọ́mọ́ kẹ́ Olúwa ni wọ́n kì í wọn òkè lóṣè èèyàn. Bàmí Adébáyọ̀ Ọlájọjọ ló rán mi wá bí ó ní kí n wá kó nínú rẹ̀ pópó ọdún. Aya wọn lẹ́kìtì dákun mọ́ dá gọ́jọ́gọ́jọ́ ọmọ wọn ló kúkú o. Òpómúlérò mọ̀já lẹ́kàn ìwà tá ní ọ̀rá lè ọ̀yàn ọmọ rírí pẹ́tẹ́ tí gbàṣọ ọwọ́ mi. Ẹ̀kẹ́ mi ta dúdú wọn sọ lé dìde àwọ̀. Òpóróṣọ òpógbàjá ilé bàbá yín ni wọ́n ti rọ́mọ láṣọ. Ẹ̀kẹ́ mi ta dúdú wọn sọ lé dìde àwọ̀. Abílédè sùwà ta ọmọ ẹ̀kẹ́ ló kọ́ mọ̀já. Àyọ̀ká o. Ọjọ́ tọ́jọ́ oṣù tó sùn nílé eyín mo dáko sálẹ̀ ọ̀hún èṣù ṣetán èṣù mú mi lóko jẹ. Àyọ̀ká nínú ilé bàbá rẹ̀ ni. Ó tún délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ kó tún dáko sálẹ̀ ọ̀hún èṣù tún ṣe tó tún mú mi lóko jẹ. Pàtó wá délẹ̀ kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́sù tún mú mi lóko jẹ. Àyọ̀ká mọ̀ ń gbọ́ dúdú ẹnu mi mo dúpẹ́ ọ̀la ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Mo kẹ́jọ́ mi rọ̀yọ́ lé níwájú ọba Abíọ́dún. Ọba Abíọ́dún pé ẹjọ́ mi àárẹ̀ ni. Ó nígbà tẹ́sù lóko tí ò lódò kí ni mo fẹ́ kẹ́sù ó mọ̀ jẹ. Àyọ̀ká o. Ọba tó ní bọ́dọ̀ ń pè kúté mo ní ó bọ́ sí pápá kó fún mi lẹ́jà. Ó ní ń bọ́nu èsùrọ̀ ọ̀gọ̀jì kí n fóun lọ́mẹ̀mọ̀ tó láàwọn olórí sọ̀rọ̀ gọ̀dọ̀. Mo dúpẹ́ ọ̀la o. Ọmọọba lọ́yọ̀ ni ọmọọba láàfin ọmọọba ńlá tó jọba lọ ìwà tá òpó ọmọ wọn l'Òpómúlérò. Màmá Àkẹ́ Olúwa o. Abájọ ọmọọba lọ́yọ̀ ni ọmọ òràwọ̀ ọba lára rẹ̀ ọmọ Akínlábí dúró re. Ọmọ Olókùkù ó yá dákun járe lé nílé àwọn bàbá tó tún bí ọlọ́mọ. Ìṣẹ̀sùn ọmọdé ọ̀rọ̀. Ìṣẹ̀sùn bálàmàlà rúkẹ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìṣẹ̀sùn bálàmù àdèrè. Àyọ̀ká mo dúpẹ́ ìwọ ni kí n fa. Agnes ń bálàmù àdò tó ń poro. Ń bálàmù àsì mẹ́rù gbódógbó ṣáájú. Ọmọ ìsínsẹ́bọ bí ìkodò ó mọ̀ gbẹ. Ìkòrò ń ṣẹbọ bí ìkodò ó mọ̀ fà. Àyọ̀ká o. Àǹtí sí àǹtí kòrò lámújọ ńlá bọ́dún bá ti dé nílé Rúkáyẹ̀mí ọmọ ẹlẹ́.
ìjọba. Àyọ̀kẹ́ o Olókùkù ọba ní ẹlẹ́sẹ̀ ọba ní oníjà bẹ́ńkọ́ṣẹ́ ń bẹ̀ lálàáfíà àrọ̀bà ní ṣòkòyè kọ́lá ọmọ ogun akoto ọ̀pọ̀ ọdún. Ọkùyèdùn ọmọ ọ̀sẹ̀sán ọmọ alára ọmọ ajérò wọn mọ̀ kí bàbá tó bí ọlọ́mọ ní gbèjègbèjọ. Ìyá mi mo dúpẹ́ ọlá o Àyọ̀ká ọmọ Akínlábí o ọ̀rin ọgọ́ta ọdún kúrò à ń fẹ̀wọ́ yẹpẹrẹ mú. Mo kí ẹ ń pọ̀ ọdún ọ̀sìnkú à ń ṣe yẹ ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba. Pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé àláró àtẹ̀pẹ́lẹ́sẹ̀ tẹ̀nà ọmọ bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu. Ikú rí ọ lóde àyà fún ọ àrùn rí ọ lóde àyà fún ọ àṣẹdànù kó máa gbẹ́nu gbẹ́wò ràn ògbó ọmọ Akin ọ nífẹ̀ẹ́ lẹ́yìn dágbére ìfàyè. Ìyá mi Àyọ̀ká mọ̀mọ́ ìkẹ́ olúwa ọ nídìí ta níwọlé ọ̀sán gangan ọ nídẹ̀ẹ́ni àkọlẹ̀ ẹ̀bù ọ nígbẹ́ ìkùlé wò ràn ògo lágbára Ọlọ́run ọba. Ọ wá níṣe tí ọ níṣe tẹ ọ lè mọ ṣe ìparí ò sí ìmọ̀ọ́ká ni ọ̀rọ̀ gbogbo tí ń dùn ọ nínú Elédùmarè onídìí ó dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe. Adébáyọ̀ ọmọ ọlọ́jọ́jọ́ ló rán mi wá bí èmi ò dédé ṣàgbájá lónìí iṣẹ́ arán mi mo wá jẹ́ mo kí ọ̀pọ̀ ọdún mo pọ́dún ayọ̀ ọdún ayọ̀ ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe. Àṣàkẹ́ ọlá lorúkọ tèmi jẹ́ the chanting diva abilọ́yàn ara àròdò abirùn ọmọ mi tẹ́rẹ́rẹ́ Abẹ́òkúta olówó ń joyin lórúkọ bàbá mi Gàníyù Àkànjí ọlọ́rọ̀ tí ò bá wà gbélé ayé mọ́ ẹ kú ọdún.